ló ń gbọ́ àwọn arọ̀yọ̀ gbúwo ṣe mú ẹran kan tí ń ṣe é lọ ń títì èmi sì ní sún mọ́lẹ̀ mo rò pé olúwa ni èèmọ̀ pé kán lọ àwọn ẹran bàbá sàkẹ́ ṣalẹ̀ ilé wa ni wọ́n ṣe rí mi tí mò ń súná pariwo olè èmi sì yá sáré dàfà tí rọ̀ mi pé mo ní bá wọn fún lóúnjẹ bó ti rò díẹ̀ kì í sì ṣẹ̀bi tèmi náà ṣe bá fà ta lọ kí òun jímọ̀ jẹ̀jọ́ mọ́sálásí wọn náà lẹ́ran tó bá wù wọlé yá méjì ni mo bá wọn fún lóúnjẹ kó lè tètè rí kọ́fà iná sì ti fàdá àtọ̀bẹ dísáìn gbogbo wájú orí mi yìí ọlọ́run gan ló ní ìdíra wọn láwọn ò gbá pálọ̀ mi ṣe mi iná sì ti sọ mi di afa bí wọn alápá figọ́ sẹ́fún yìí lémi tí mo sì ti ń dá mọ́ràn pé gbọ́dọ̀ mọ́ lọ bí bẹ́ẹ̀ dé miss dawn tó rádìí olórí méjì ń ó pa ń bẹ tí mo bá ní lọ bẹ̀ gan báyìí ẹnu mi yóò lè jẹ́ yín pàmò débi tí ó jẹra díẹ̀ happy birthday to you liasu victoria muromake happy birthday to you long life and prosperity miss dawn dádì yín dán bàbá náà ni mọ́ kí yín pé igba ọdún oṣù kan ni àṣeyí sàmọ́ ẹni sanku àwọn òbí yóò jèrè yín ẹ lò 2165 years láyé wọn ṣe gbé happy birthday to you miss dawn. Happy birthday.